Mungu isi lojojumo mubadura bimo shelo oluwajo bemi soke oluwajo bemi soke familosi ibigiga apatato gajumilo oluwajo bemi soke. Ele afi ki kabo sori eto akotu ti iri owuro lori ikoni OITV omo ilewi TV channel ni owuro oni baba wa ti wa ni ori ikale fun iri owuro akotu loni ti se ojo eti ta won lo imo pe ni ojo Friday baba wa na le ni owo eni ami ororo olorun Bishop Agba baba wa Julius Oludotun Ogunseye ekuse Oluwa ogo ma ni fun Olorun loke orun hallelujah mo ni ogo ni fun Olorun loke orun hallelujah a ma dupe lowo eyin Olorun asun lana ohun ninu anu eji wa si wala la ri o ro yin agba pa wo se pe thank you for lana wa gbo fun thank you e ki atekun ko fe ni wa thank you for lana wa jiti ja thank you for lana wa lowo eji ora ba ye pa ogo ma ni fun hallelujah amen olu e gbope wa amen ba o ti ma lo ninu irin iri owuro ti owuro yi olu e ma ba wa lo ah jesus a fe ro ro yin jade olu a e ba wa ro jade jesus e je ko ri bi gbe lokan awon omo re ah jesus e je ko ri bi gbe lokan awon omo re ah jesus o olorun olodumare oro re to jade yin ko se jade na ya awon omo ah jesus a o ma yin yin amen a ma gbe ruko yin amen ko ni fun ruko yin hallelujah ko la jesus christ oluwa wa amen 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 ruko jesus fire ẹjọ ọmọ ọlọrun ohun tí mo fẹ ká yẹwò lóòrọ yìí ni ẹ máa ṣòwò títí èmi ò fi dé jésù ló ń sọ bẹ́ẹ̀ o ló ń gba àwọn ènìyàn àwọn ọmọ rẹ àwọn ọmọ ẹyìn rẹ ní ìyànjú ẹ máa ṣòwò títí èmi ò fi dé occupy till I come ó dẹ̀ ń bọ̀ ó ń bọ̀ ó ń padà bọ̀ bó bá dé wá dé mbó kí ló fẹ́ bá wa a ti pa ẹ̀yìn rere tì a ò wáṣọ ọ̀rọ̀ ọlọ́run mọ́ ọ̀rọ̀ ọlọ́run ò jáde ìwọ tó gbé rawẹ́ lọ́rẹ́ ara rẹ ní ọmọ ẹ̀yìn jésù kristi nínú mọ́tò ò lè wáṣọ nínú mọ́tò ò lè wáṣọ ọ̀rọ̀ ọlọ́run ò lè tẹ́gun rẹ jáde ẹ́ pé kí ló ti ṣe ti ṣe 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 wọ́n lẹ́yìn tó máa dáṣọ fún mi tó ń rọ ẹ̀yìn wá kọ́kọ́ wò kó tó wáṣọ ọ̀rọ̀ ọlọ́run wá kọ́kọ́ wò ìgbé ayé ẹ̀ láti ṣàlẹ̀ dópin pèsè lóòótọ́ àwọn nǹkan tó ń wí yìí ǹjẹ́ ó báwo láyé tiẹ̀ náà ṣe rí báwo láyé tèmi náà ṣe rí ǹjẹ́ jésù wà nínú ayé mi ǹjẹ́ jésù wà nínú ayé ẹ̀ yí padà occupy till I come ó ní máa ṣòwò títí èmi ò fi dé ọkùnrin kan ni jésù ló pa òwe ó ní ọkùnrin kan ó ń jáde lọ nígbà tó ń jáde lọ ó wá pẹ àwọn ọmọ rẹ ó bẹ̀rẹ̀ sí fún wọn lówó ó yá ìwọ lọ ṣòwò wọlọ tí evangelist ẹ bá mi wo luke orí kọkàndínlógún luke chapter 19 verse 13 luke 19 ó sì pé àwọn ọmọ ọdọ rẹ mẹwàá ó sì pé àwọn ọmọ ọdọ rẹ mẹwàá ó fi mìnà mẹwàá fún wọn ó fi mìnà mẹwàá fún wọn ó sì fún wọn pé ó sì fún wọn pé ẹ máa ṣòwò ẹ máa ṣòwò títí èmi ò fi dé títí èmi ò fi dé àwọn ọmọ yìí bá lọ nígbà tí alàgbà yẹn tí ó padà dé ó ṣe dé báyìí ó wá ń pè wọn ní kankan ìkíní yẹn ti ṣòwò mẹwàá tó fún o tún ti ṣòwò mẹwàá ni ṣé wọn ọmọ ọdọ rere ọmọ dáadáa o tún pé ìkejì ìyẹn tó ti ṣòwò tó ti fi márùn kún tiẹ ọmọ ọdọ aláìṣòótọ kẹta nígbà tí ìyẹn dé o ní àgbàgbà wọn rẹ wọn tẹgbọ báyìí tó jẹ ìní o wọn fẹ máa jẹ níbi tó ṣe sí àwọn èèyàn lọ kó sí lọkàn àrí wípé wẹ níbẹ ọrọ ọlọrun ò gbé inú ẹ ẹyin ọmọ ọlọrun bí o ti ń gbọ́ mi lóòrọ̀ yìí ìwọ náà láti ní ìpín nínú iṣẹ́ ọlọ́run bó o lè wáá sùn ọ̀rọ̀ ọlọ́run ṣùgbọ́n ọlọ́run fún ọ lówó o lè fi ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ lè fi ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ ṣèbí OITV ẹnìkan ló gbé kalẹ̀ pé kẹ́yìn ọmọ ọlọ́run kẹ́ lè máa jàǹfààní ẹ̀ lọ́wọ́ òwúrọ̀ àfúnlọ́wọ́ àfúnní kankan o lè ran OITV yìí o lè ràn lọ́wọ́ you can help us.
you can help us. Olorun fun enuwo. Sugba lati pe kin rere yi ko le jade si awon eniyan. Ki awon eniyan ki mo le gbo oro Olorun. Tori e ni Olorun Olodumare lo se fun oni ore ofe yi. Nitori na yara yin rere ni occupy ti like up. En to ba gbo oro Olorun, en to gbo iwasu, en to gbo adura, ti Olorun si ya ye re pada. Koni gbagbe re. Iwo na sise kan ni yan. Fifun awon alaini ara e na ni. Ara e na ni. O fufu awon alaini. Abewo awon eniyan to ba nbe ki salu fani kan opolopo yin nse le fa ise yin e fi da du fani kan occupy it like up e ma sowo ti se mi o fide abewo awon omo ojo e ma be ara yin wo e wo awon awon ton mu esin wa ba wa o ni di ti won fi mu esin won tori e lo je pe wa ti egbe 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 ninu church ṣugbọn ti yi da o ti won ti pe wa se omo igba porepete kale mara e bu tara wa ti mo ni sin a bu tara wa mo ngba to ba ba se ajodun ngba lo lo mi ma ranti ah iya lagbaja ama ti eri lati jo yi e wa wa lo iya lagbaja ama ma so kore o ama ma sa ajodun owo kini kan ah ah occupy it like up ba to mo ti de lo fide abewo ma wa su ma wa we yan lo nkan to so ni ba ni a eyin ijo wa e ki wa yan ojo ti kore ba de ọ̀run náà lẹ́yìn mọ̀ pé alágbájá wà tó kẹta ti rí ẹ fọ́nmọ́ ìṣòro ẹ ẹ mọ wàhálà yẹ ẹ mọ pọ́jú ayé ẹ máa ṣòwò títí olúwa yóò fi dé. Ìkórè ẹni ní ìjánu discipline discipline yourself ṣé ò ń kó agbo ṣìnà ni ọtí mímu agbèrè ṣìnà sìgá mímu igbó ọmọ ọlọ́run tó ń gbọ́rọ̀ ọlọ́run lójoojúmọ́ yípadà máa ṣòwò títí yóò fi dé. Múra sílẹ̀ ẹgbẹ́ ọ̀kọ́ tí ọlọ́run sọ pé òpin ìkẹyìn ó dé báyìí ó pin ìkẹyìn gbogbo ọdẹ wa báyìí ní ìwà tí ó dára rárá o ẹ bá mi wo timothy kejì orí ìkẹta ẹ wo látẹsẹ kínní sí ìkẹrin ṣùgbọ́n èyí ni kí o mọ̀ yóò ní ṣùgbọ́n èyí ni kó o mọ ọdún ọmọ ọlọ́run tó gbọ́ mi èyí ni kó o mọ pé ní ìkẹyìn ọjọ́ ewu ìgbà ewu yóò dé ìgbà ewu làwà yìí o ìgbà ewu ẹwà gbọ́ ọkọ̀ tí yóò ṣẹlẹ̀ ìwọ náà yẹra ẹwù gbogbo àwọn ọkọ̀ tí wọ́n máa kà sílẹ̀ yìí ìwọ ló ń ṣe ń bẹ̀. Nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Ó jẹ́ olùfẹ́ ti ara wọn. Olùfẹ́ ti ara wọn yẹs. Olùfẹ́ owó. Olùfẹ́ owó. Afúnú. Afúnú. Agbéraga. Agbéraga. Asọ̀rọ̀ búburú. Asọ̀rọ̀ búburú. Aṣa ìgbọ́rọ̀ sóbi. Aṣa ìgbọ́rọ̀ sóbi. Aláìmọ́. Aláìnífẹ́. Aláìnífẹ́. Aláìlè dáríji ni ẹ̀ṣẹ̀ tó burú jáì kó má lè dáríji arákùnrin ẹ̀ má lè dáríji arábìnrin ẹ̀ ẹ̀ṣẹ̀ tó burú jáì. Abanijẹ́. Abanijẹ́. Aláìlè kóra wọn ní ìjánu. Òróró. Òróró. Aláìnífẹ́ òrèrè. Aláìnífẹ́. Oníkúpani. Oníkúpani. Alágídí. Alágídí. Ọlọ́kàn gíga. Olùfẹ́ fàájì. Olùfẹ́ fàájì. Ju olùfẹ́ Ọlọ́run lọ. Ọba ẹ tọ́ báyìí. Nítorí náà bó ti ń gbọ́ mi lóòrọ̀ yìí occupy till I come. Máa ṣù títí èmi ò fi dé. Jésù ń bọ̀ wọléwọlé ni yóò wọlé rẹ yóò wọlé mi yóò wọlé mi yóò wọlé rẹ o. Ṣùgbọ́n ṣe àtúnṣe jẹ́kẹ́ mọ Ọlọ́run kó bọnú ayé rẹ lọ. Ìyìn rere yìí àjíjọ́gbà mi àjíjọ́gbà ìyìn rere mi. Abámilẹ́nu ìyìn rere. Abámilẹ́nu ìyìn rere. Oníbámilé aláwo. Abámilẹ́nu ìyìn rere. Ìwọ nkọ. Abámilẹ́nu ìyìn rere. Mo bá sọ ti rẹ. Abámilẹ́nu ìyìn rere. Lọ́wọ́ yín ṣé bàbá gbọ́dọ̀ wọ̀ yìí. Adúpẹ́ olú ẹ̀gbọ́ pẹ́ wa. Olú ẹ̀gbọ́ pẹ́ wa. Ó gbà ládùúrà lónìí. Ìrìn àjò tí wà á rìn tá ó lè pàdé ẹni mọ́ṣúárì o ò ní rìn lónìí. Lágbára Jésù o ò ní rárẹ̀ rà. O ò ní rárẹ̀ fẹsẹ̀ kan. Olú rẹ ò ní rí bí. O ò ní rí wàhálà o. O ò ní rí ìdààmú. O ò ní gbàgbé abú. Olóòní gbàgbé abú. Ayé ò ní fi gbé ràn ẹ lọ́wọ́. Ayé ò ní fi gbé ràn ẹ lọ́wọ́. Ọlá mi lọ.
sori re anoko e bale anoko e bale anoko e bale wa be ti wa je mo wa be ti wa je mo wa be ti wa je mo Jesus ti jati ati Jesus oni kure de re o pa je oni sheme na aye oni tailo Jesus o pa mara yo ni ba aye oni ri egbe se wa la yo wa la yo wa la yo wa la yo aye oni tailo ba no yo Jesus agbara Jesus bo si oro la tojo orun ko ni sele so Jesus ko ni sele so aye oni tailo ba Jesus lo ko ma bo o ti ri be ase ti gun o de yi pada o ni woru ko lu hallelujah Jesus oluwa wa amen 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 loruko Jesus fire afurbi o ti fu irubi oro na mo si gbagbo wi pe o ti bo si ile rere ni okan re bi o ti njade mo ni anu olorun e wa ti ogo re ki o ma ba olo e ma se gbagbe ni owuro kutu ojo ti ola é o padre babawa lori irewuro lori kan yi bakan na OITV omo imiri tv channel e ma si gbagbe lati te subscribe button ati agogo to wa ni ebere fun anfani lati mo gbogbo igba ti babawa ba ti wa lori afefe ori ofe olorun ki ma ba wa gbe jesu oluwa wa amen amen a loruko jesu o ti dara fun ebu ebu kan ebu kan ebu ojo ibi toju owo lo ebu ojo ibi toju aso lo ebu ojo ibi toju onjije lo nje e o ma ko minu ipe ebu wo ni e fe fun eni na eni bi okan yin yen fun ojo ibi won fun ayeye ojo ibi won e ma ko minu mo ko si ko minu mo ebu toju owo lo to se owon julo to si se pataki oni ebun isure ire owuro ebun isure ire owuro fun eni na to se pataki julo si yin ti ese fe ta won ni ore ebun eyen ma se damujina lati ni owo tabi boya won jije mo eyen ma bo wa si ori ikani OITV lori ire owuro e je ki baba wa eni ami ororo olorun Bishop Wagba baba wa Julius Oludotun Ogunseye e je ko ba yin se birthday special birthday prayer fun eni bi okan yin yen ki eni na si se opodun laye ebu to ju owo lo julo ni eyi ebu to ju aso lo ti e ba fun won ni aso aso agbo te ba fun won ni owo won a na owo ton ti e ba ra won ti je fun won won a je ile igbonse lo ma keyin si sugbon adura ni ki ton adura ni ki gbo adura ni ki ti adura ni ki sa adura ni ki dibaje fun eni na ti se ojo ibi eni bi okan yen eyin e wa fun oni ebun ire owuro e kan si wa ni ile ise OITV lori ero 0818-630-3626 le kan si 0818-630-3626 fun ebun adura ire pataki ni owuro kutu ojo birthday eni bi okan yen baba wa won o sure fun won yo je ire ire owuro ti eni bi okan yen ti o gba to si je ire akotun fun ori ofe ti eni no tu fi se opo odun lori le alaye ni aye ni aye ni aye ayirere aye alafia ire owuro eto to dara lati fi ebun fun eni bi okan yin Jesu oluwa wa ha mi ha mi a loruko Jesu God bless you.